irúfẹ́ oríṣi Awé-gbólóhùn Afarahé kẹta tí a ma ṣe àgbẹ̀ tí a ma ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí lónìí ni a pè ní kíni Awé-gbólóhùn Asàpọ́nlé. Kíni mo pè Awé-gbólóhùn Asàpọ́nlé? Kíni ìtumọ̀ Awé-gbólóhùn Asàpọ́nlé? Kíni ó máa ṣe? Iṣẹ́ tí ó máa ṣe gangan ni pé ó máa ṣe àpọ́nlé, ó máa ṣe àfikún àlàyé, ó máa ṣe àfikún ìtumọ̀ fún ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn. Awé-gbólóhùn Asàpọ́nlé yìí náà ni a pè ní kíni adverbial clause in English. Adverbial word, adverbial clause in English ni a máa ń pè. Awé-gbólóhùn yìí ni a máa fi ń pọ́n ọ̀rọ̀ ìṣelé nínú gbólóhùn oníbọ̀. Ó ní Awé-gbólóhùn tó jẹ́ pé a máa ń lò láti fi ṣe àpọ́nlé ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn. Ó máa ń ṣe àpọ́nlé nínú gbólóhùn. Kí ni iṣẹ́ rẹ̀? Ó máa ń sọ ìgbà, àkókò, ibi àti ìdí gan tí a fi ṣe nǹkan nínú gbólóhùn. It simply means it tells us the time, place, action, where, when and how an action is performed. Bí a ṣe ni nínú èdè Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni a ní nínú èdè Yorùbá. Ǹjẹ́ èyí yé wa? Awé-gbólóhùn yìí a máa ní Awé-gbólóhùn oníbá, a ní Awé-gbólóhùn alákòókò, a ní Awé-gbólóhùn kání, a ní Awé-gbólóhùn oníbi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Which is adverbial clause of time, adverbial clause of manner, adverbial clause of concession, adverbial clause of reason, adverbial clause of place, adverbial clause of time and other things. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ni nínú èdè Gẹ̀ẹ́sì náà ni a ní nínú èdè Yorùbá. Ǹjẹ́ èyí ń yé wa yékéyéké bí? Gẹ́gẹ́ bí mo ṣe wá ń bá a lọ, ẹ mọ̀ pé mo sọ pé nǹkan tí ó mú Awé-gbólóhùn yàtọ̀ sí àpólà Asàpọ́nlé, wọn tàbí tó mú Awé-gbólóhùn papọ̀ lápapọ̀ yàtọ̀ yálà olórí ni tàbí Awé ni tàbí ìjòfaraẹni wípé ó máa ní ọ̀rọ̀ ìṣe. Awé-gbólóhùn Asàpọ́nlé ó máa ní ọ̀rọ̀ ìṣe nínú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣe tí wọ́n ní yìí kìí ṣe ọ̀rọ̀ ìṣe kíkún. It's not a violent verb but a non-violent verb. Ó máa ní ọ̀rọ̀ ìṣe tí kò kún nínú. Awé-gbólóhùn Asàpọ́nlé yìí ó máa wá níbo ni a ti máa rí, ipò wo ni a ti máa rí Awé-gbólóhùn náà, Awé-gbólóhùn Asàpọ́nlé. Awé-gbólóhùn Asàpọ́nlé a lè rí ní ìbẹ̀rẹ̀ pẹpẹ gbólóhùn, a sì lè rí ní ìparí ẹ̀hún gbólóhùn. Ó lè wáyé ní ìbẹ̀rẹ̀ tàbí ìparí ẹ̀hún gbólóhùn oníbọ̀. Awé-gbólóhùn Asàpọ́nlé yìí ipò rẹ̀ ni ìbẹ̀rẹ̀ pẹpẹ tàbí ìparí ẹ̀hún gbólóhùn. Awé-gbólóhùn yìí ó sì máa tọ́ka sí àsìkò, ibá àti kání.